Ẹ ǹlẹ́ o ẹ̀yin akẹ́kọ̀ọ́, orúkọ mi ò yí padà, ó ṣì wà bákan náà. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé orúkọ mi ni Abilékọ Ọ̀kánláwọn. Ohun tí a fẹ́ kọ́ lónìí ni álífábẹ́ẹ̀tì èdè Yorùbá láti J títí dé N. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé a ti kọ́ A títí dé I tẹ́lẹ̀, bẹ́ẹ̀ dẹ̀ la ti kọ́ Ẹ títí dé Ì tẹ́lẹ̀. A fẹ́ tẹ̀síwájú láti J títí dé N lónìí. Ẹ jẹ́ ká wo ìhùwàsí iṣẹ́. Ní òpin ẹ̀kọ́ yìí, ìwọ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ lè ka álífábẹ́ẹ̀tì èdè Yorùbá láti A títí dé N. O dẹ̀ gbọ́dọ̀ lè sọ àpẹẹrẹ ọ̀rọ̀ méjì méjì tí a lè fi àwọn álífábẹ́ẹ̀tì yìí ní kọ̀ọ̀kan pè. Álífábẹ́ẹ̀tì J, a rí pé a lè fi pe jẹun, a lè fi pe jagunjagun, bẹ́ẹ̀ la lè fi pe jókòó. Álífábẹ́ẹ̀tì K, a lè fi pe kìnìún, a lè fi pe kọ́kọ́rọ́, bẹ́ẹ̀ la lè fi pe kẹ̀kẹ́. Álífábẹ́ẹ̀tì L, a lè fi pe labalábá, a lè fi pe lẹ́tà, bẹ́ẹ̀ la lè fi pe làágùn. Álífábẹ́ẹ̀tì M, a lè fi pe mọ́ínmọ́ín, a lè fi pe màámi, bẹ́ẹ̀ dẹ̀ la lè fi pe màálù. Álífábẹ́ẹ̀tì N, a lè fi pe ńlá, a lè fi pe náírà, bẹ́ẹ̀ la lè fi pe Nàìjíríà. Kì wá ṣe wípé àwọn ọ̀rọ̀ tí a fi pè yìí nìkan ṣoṣo la lè fi pè nínú èdè Yorùbá, rárá o. Ọ̀rọ̀ tí a lè fi àwọn álífábẹ́ẹ̀tì yìí pè ó lọ swà, àmọ́ kó ba lè ní ìdíwọ̀n ni mo ṣe rọra ṣé báyìí. Ẹ jẹ́ ká wá wo àwọn àwòrán tí a ní. A rí J jagunjagun, a rí jagunjagun tó gbé ìbọn dání. A rí K kìnìún, kìnìún tó jẹ́ ọba ẹranko. A rí L labalábá, a rí M màálù, bẹ́ẹ̀ dẹ̀ la rí N amí tó dúró fún náírà. Ìgbéléwọ̀n ka álífábẹ́ẹ̀tì èdè Yorùbá láti A títí dé N. Sọ méjì nínú àpẹẹrẹ ohun tí a lè fi álífábẹ́ẹ̀tì èdè Yorùbá tí ẹ ti kọ́ pè. Ìgbéléwọ̀n yìí o lè ṣe é láyè ara rẹ kó lè fi mọ̀ bóyá o ti kọ́ nǹkan tuntun lónìí. Iṣẹ́ àmúrelé. Kọ álífábẹ́ẹ̀tì èdè Yorùbá láti A títí dé N kí o dẹ̀ kọ méjì méjì, àpẹẹrẹ méjì méjì lórí álífábẹ́ẹ̀tì A títí dé N. A máa ríra lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Elédùà. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí gbọ́ wa. Ó dàbọ̀.